àhesọ lásán ni gbogbo nǹkan burúkú tí wọ́n sọ nípa igbó yìí. Àṣẹ igbó lásán bí àwọn igbó yòókù náà. Kò sí ohun tí ó ṣẹlẹ̀. Kò sí ohun tí ó ṣẹlẹ̀. Ọmọ ìsèpara rẹ̀. Àlérè ìfẹ́ ti kú. Alápín ni bó lọ ṣe mọ̀. Àsìpá. Ká ní òfà ìmọ̀ wípé ẹnikẹ́ni tó bá wọgbó àlà kì í tún bọ̀ ló yẹ mọ́. Alápín ọ̀rọ̀ ló sọ. Ọmọ ń sì rí náà lẹ̀ ó sì kù sí nítorí agídí ọkàn ara rẹ̀. Àṣà ní káwọ́rọ̀ ṣé bá ṣe máa wò. Àní káwọ́rọ̀ lóòótọ́ lágùn. Ojúṣe wa ni ká mọ bí olórí àti àrẹ̀mọ ṣe wọnú ìlú padà wá kán lè wá sí ojúṣe wọn nínú ìlú. Irọ́ o, àwọn kan ń gbìyànjú láti pa àrẹ̀mọ. Kí ló fún wa láti dájú pé irú rẹ̀ ò ní padà ṣẹlẹ̀ mọ́? Tòótọ́ ni sẹ́yìn wá ń ṣe tuntun ni. Mi bá wá àwọn ẹ̀sọ́ kú ẹ̀sọ́ tí ọmọ sọ wọn ni. Ẹ̀mọ́jà wa gbàgbé àṣà wa o. Wípé níwọ̀n tí àrẹ̀mọ bá sì wà, kò sẹ́lòmíì tó lẹ́tọ̀ọ́ sí orí àpèrè bàbá rẹ̀. Ọ̀tọ̀ ló sọ, orí ẹ̀ sọ. Wo Àsìpá, wọ́n wá fi dídé mi ní. Wọ́n rò pé ó ṣe pàtàkì láti máa wọ́n káàkiri. Àwọn náà ó tọ́jú wa mọ́lẹ̀, wọ́n wọ́ wa. Òótọ́ lẹ sọ. Wọ́n fojú ṣe wọ́n lẹ̀ nítorí pé èèyàn kan gbìyànjú láti pa wọ́n. Ṣé wọn ò mọ̀ pé ni tí ó joyin náà àpáta ni kò ní wẹ̀nu àáké? Bẹ́ẹ̀ni. Ẹ wá o, ayaba ni Adéléwà o. Obìnrin sì ni ètò òṣèlú ìlú ò mà lè yí obìnrin tó. Bẹ́ẹ̀ ni ó sì pẹ̀lú ìdí tí kò yẹ kí obìnrin ó jọba. Wọ́n máa fi ẹ̀dùn ọkàn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó dà ìyẹn wò ó ṣeun tó ṣe láì sọ fún àwọn àwọ̀mísì. Ìyẹn túmọ̀ sí wípé ó kó iyán wa kéré nù. Ó kù díẹ̀ káàtó. Òótọ́ ló sọ bá sọ, òótọ́ ló sọ. Ẹ wo gbogbo tẹ́ ẹ sọ ló yé mi. Gbogbo tẹ́ ẹ sọ ló sì dára o. Ṣùgbọ́n ìlú ò gbọ́dọ̀ wà láìsọ lórí. Ṣé bá sì máa wá wúre? Àgbà Akin, a ò ní wò. A ò lè káwọ́rọ̀. Ìdí àti túmọ̀ tá a ṣe ní láti wá ọ̀nà kan náà tá a fi pe olórí àti àrẹ̀mọ padà wá sínú ìlú. Kí wọ́n lè wá sí ojúṣe wọn lù ní o. Àti wípé kí àrẹ̀mọ kó lè wá dipò bàbá rẹ̀ mú. Orí àpèrè ò lè ṣòfò. Pàápàá jùlọ, a ní láti jẹ́ kán mọ̀ wípé ọmọ ọba Adérí ìfẹ́ ti kú. Ìwọ lọ sáà sọ bẹ́ẹ̀ Alápín ni. Ó dáa, ó burú. Tàláwà rán. Tọ́lọ̀ wà. Ìbéèrè ohun tó ṣe pàtàkì. Ọ̀rọ̀ ń sì ń yà mí lẹ́nu pé ṣé lóòótọ́ ló wọnú gbóhùn lọ. Pẹ̀lú bí ọmọ bàbá ń jí ṣe bẹ́ẹ̀ tó. Sẹ́bẹ̀nù àbí àlẹ̀. Ọmọọba ni kò kúkú lè bẹ̀bẹ̀ tí orí Adéyìfẹ́ bá pè ní ṣe bóyá kó padà jáde ni. Àti ẹ̀mọ̀ bóyá rẹ̀ mọ́ sì ti wá ń wá aya báyìí. Bó tilẹ̀ ń wá aya, sẹ́rù rẹ̀ là ń sọ ni. Ẹ̀gbọ́n mi, òun mọ̀ pé wà ń bẹ̀ ẹ́. Ṣùgbọ́n ọmọ bọ́ sí ń rojọ́ tí ò mọ̀ pọ̀ lọ wá. Tí n bá ilé lajú mi tẹ́ ti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ilé, kélé ò gbé yín. Ẹ kúrò dára kúrò ń bí. Ẹ ṣe sùúrù. Tí n bá tún gbọ́rọ̀ kankan lẹ́nu rẹ̀. Ẹ wá ń ṣàbòsí. Ẹ ń sọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ nípa ẹni tí ò sẹ̀yìn lẹ́sẹ̀ kan. Kíládé ti sọ tó dẹ̀ ti wá pọ̀ jẹnu wa lọ. Ó tọ̀rọ̀ lásán ń sọ. Kí gan ni? Tàbá ti sọ̀rọ̀ Adérífẹ́, ẹ ti máa gbè lẹ́yìn rẹ̀. Ṣé ẹ̀jẹ̀ yín ni àbọ́mọ bàbá yín?
ó tọ́ ni kí n sọmọ bàbá mi àmọ́ èèyàn dáadáa ni ó sì wúlò ju gbogbo yín lápapọ̀ lọ. Bóyá kẹ́ kúkú tẹ̀lé wọnú igbó àlà kẹ́ máa wá gbé. Èmi ló ń bá sọ̀rọ̀ báwọn ìsì gbálẹ̀ nǹkan sí èmi ló ń bá sọ̀rọ̀ báwọn wọ́n bá ilé gbéga rẹ̀ ńlẹ̀ ìfẹ́ lu tiẹ̀ ta. Kí fariwo bẹ̀rẹ̀ gan? Èyí Táyọ̀ sọ fẹ́ pa á lọ́mọ ni. Ẹ bá ń bí o ó ti máa ṣe bí kò ń gangan lọ́bílẹ̀ adérí ìfẹ́. Èyí Táyọ̀ sórí tí bá tún lè rí ọwọ́ rẹ lára ọmọ mi ilé ó ga jù ọ lọ́bi tó dúró sí òun. Sẹ́lẹ̀ gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀ kọ́tọ̀kọ́tọ̀ ni. Nígbà náà kọ́. Fèyí ṣètàn ṣèbá àgbàlagbà ni wọn. Ó yẹ kó máa fìtò sínú wọn ni ká má máa kógi síná. Níná tọmọ rẹ dá. Báwo ni wọ́n ṣe mọ̀? Sọ wà ń bẹ̀ ni àbọ̀kọ̀ fẹ́ gbè lẹ́yìn àwọn ọmọ rẹ̀. Gbogbo yín wò kàn mí o sáàbà mi kìlọ̀ fún ọmọ rẹ dáadáa torí wọn ò mọ ọ̀rọ̀ wèrè ọ̀rọ̀ burúkú tí adérí ìfẹ́ tí kò sí lọ́pọlọ. Nǹkan tó ń sọ nísìnyí pé orí ọmọ mi ò pé àbí. Ń sọ nǹkan kan o àwọn ẹni ọ̀rọ̀ bá já mọ́ lórí kó mu. Orí rẹ ló burú ìwọ gan-an lórí òpè orí rẹ àgbààgbà má dàrú. Ẹ dákun kẹ́nikẹ́ni má bàa ń bú ìyá mi. Ṣé ìyá tèmi ló ń bá sọ̀rọ̀ báwọn? Fìjàgbá yìí. Olúwa mi o. Bá sọ̀run ló jẹ́ àmọ̀ pé o pẹ̀ láwọn tó ràn lọ́wọ́ tó fi rẹ́yìn Adétòrò torí rẹ̀ la ṣe ránṣẹ́ sí ọ. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́mèsì èmi Fìjàgbá yìí ọmọ Arógunyọ̀ àríjà àgbá àfìjà dọ́là ẹni mi kùkù tẹ́jìgì ààrẹ lómi. Ó dábàá òkúṣẹ́ àníṣẹ́ tá a ràn ọ́ ṣùgbọ́n mẹ́numọ́ ni o. Kí lẹ fẹ́ kí n ṣe Ọ̀yọ́mèsì? Ó ti tó wo gbogbo dàrúdàpọ̀ tó dá sílẹ̀ àwọn àbúrò rẹ ni. Kí wọ́n hùwà bí àbúrò mi. Nítorí wọ́n jábúrò rẹ ni wọ́n sì nífẹ̀ẹ́ rẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n torí ẹ̀ lára ṣe ń ta wọn pẹ̀lú bí ìwọ gan-an ṣe máa ń gbé ọ̀rẹ́ rẹ gẹ́gẹ́ jù wọ́n lọ. Ìyá mi ẹ̀yin náà ti sọ ọ̀rẹ́ mi ládé rí ìfẹ́ ìbá sì ti dẹni ìgbàgbé bí kì bá ń sọ láàrẹ̀. Oyè mi gbogbo ìgbà náà sì lèmi náà máa ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n yìí ò wá ní kó máa bá àwọn ẹbí rẹ̀ jà nítorí ẹ̀ pẹ̀lú ẹ̀ náà kí ló fẹ́ kí bàbá rẹ̀ sí tó bá gbọ́ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀. ìyẹn ọkàn mi ò. ìyẹn ọkàn ẹ ó yá wọn nú ilé lọkọ lọ kẹrù ẹ kó lọ bá ìyá mi. Ìyá mi kí nìdí rẹ̀ tí ń ṣe lọ sọ́dọ̀ yìí onírè. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yóò bẹ lára mi tó bá máa fi lọ tó bá máa fi dé ara rẹ̀ yóò bọ̀. O ò lọ kíni kí n tó lajú mi. Mo ti gbọ́ gbogbo ohun tí ẹ sọ ṣùgbọ́n níbo lẹ rò pé a lè wá olórí sí? Ó hàn gbangba wípé ẹ ò mọbi tí wọ́n wà. Ṣebí ìdínà tí a fi fẹ́ fún ọ lẹ́bùn ṣebí kò lè wá wọn rí ni. Lórí ẹ̀bùn tó sọ̀rọ̀ mímọ̀ sí ń rò wípé ẹ̀bùn ò wá ti pọ̀ jù láti fi wá ayaba àti ọmọ rẹ̀. Alápinni tó bá rò bẹ́ẹ̀ kí ló wá rò pé ká lè ṣe sí. Ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀ á sì fẹ́ lómi ìjọba. Alápinni a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ a sì ti fohùn ṣọ̀kan kò ṣeé ṣe mọ́ o a lè padà lórí ẹ̀ mọ́. Yóò lòdì sí àṣà tí ṣe ilé wa o. Lọ́nà wo ṣé bí a ti fẹ́ fi bá sọ̀rọ̀ ìjọba tẹ́lẹ̀ kó tó di pé olórí àti ọmọ rẹ̀ wọlé. Wọ́n sì ti yọjú nù. Ṣé àwọn ò tàpá sí ìṣẹ̀ṣe ilé wa?
nígbà tí wọ́n kúrò ní inú ìlú láì jẹ́ kí àwa Ọ̀yọ́mèsì mọ̀ sí. yóò dà fún ọ. ṣé ìdí nìyí tá a fi gbọ́dọ̀ lọ mú èèyàn lásán kan àwa fi jọba. Àgbàkin táwa ni èèyàn lásán o ṣé Basọ̀run ni ènìyàn lásán lásán. mọ yí ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu ohun tí mo sọ kọ́ nù. àwù ohun tó sọ kọ́ nù. ẹ wò kò tó bá òun ẹ mọ̀jà kóra wa tàbí ọmọ ọjọ́ mẹ́jọ ọ̀kọ̀ọ̀kọ̀ là á yọ sẹ̀lẹ̀kù ẹ jẹ́ kí fìjàgbá yìí ó lọ mọ́ ṣiṣẹ́ rẹ̀ ká tó mọ ohun tá a sì ìwọ dúró dè mí lágbàlá kí n parí ìpàdé mi pẹ̀lú àwọn Ọ̀yọ́mèsì bóyá lè rí ọ̀nà kan tàbí méjì tó lè fẹsẹ̀ sí mọ́ lọ. bàbá o. olúwa mi o wọ́n ti fún wa ní iṣẹ́ ńlá kan tá a ó ṣe a ní láti wá ayaba àti àrẹ̀mọ. olúwa mi o ṣé kì í ṣe wípé ẹ ń rò láti fi ṣe ìyàwó kẹta. èmi ìyàwó kẹta ọ ajẹkù adétòrò ẹni tí wọ́n ti yẹ̀yẹ́ rẹ̀ ní gbangba bùjẹ́ bùdànù lásán láfẹ̀yìn ṣe. ìjàgbá yìí. mo ń jẹ́ olúwa mi. jájọ rìn. èyí Táyọ̀ jẹ. ó ṣeun wọn ò jẹ ó fún mi ò lásán jẹ lọ́wọ́ yìí. ṣé kìí ṣe torí adéríyìífẹ́ ìfẹ́ febi para rẹ̀ àbí torí rẹ̀ ni. ṣé kò wá tó ń torí báwo ló ṣe fẹ́ kí n jẹun nígbà tí mo mọ̀ pé wọn ò ní rí mọ́ láéláé. ẹ kó sẹ́yàwó. ẹlẹ́yàwó. ọ wàá febi para rẹ̀ kú kẹ́lẹ́ lọ́ọ́ máa ṣeré ìfẹ́ yín lọ́dọ̀ Elédùà àbí bẹ́ẹ̀ kọ́. èyí Táyọ̀ adéríyìífẹ́ yan àníyàn ara rẹ̀ fún ara rẹ̀ ó mọ̀ wípé ìwà àgàn ni láti wọ igbó burúkú síbẹ̀ ó sì lọ torí ó gbàgbọ́ wípé ohun tó tọ́nù kì í ṣe ohun tó tọ́ fún láti ṣe ni. kò yé mi tó kò sì lè yé mi ìdí tí adéríyìífẹ́ fi gbé ìgbésẹ̀ tó gbé òun ṣùgbọ́n ohun tó dojúrú sí mi pátápátá ni ìsọ́tọ̀ àìlọ́pọlọ tó sì ń ṣe fún un. Ìfẹ́káyọ̀ ọ̀sẹ̀ nígbè lẹ́yìn rẹ̀ òun mà ní ò tí ì jẹ́ kó dẹni àná. mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ìyẹn wá ní pé kí n má ní làákàyè torí tiẹ̀. ohun tó ń sọ fún mi ni pé n ò ní làákàyè àbí. ó jọ kàtẹ́ kò jọ kàtẹ́ bẹ́ẹ̀ ni òun bá gbogbo ẹbí rẹ̀ jà nítorí ti adéríyìífẹ́ ó tún fẹ́ bá èmi náà jà ní ìsìn. ó wá dìgbà wo báyìí. ǹtí ẹ̀ wá mọ̀ bóyá kí n sì dúró sọ́dọ̀ ìyá onírè kí mo padà wá mọ́. ọ̀rẹ́ mi mo jowú rẹ̀ kí n tiẹ̀ níbi tí mo lè sá lọ sí láti yẹra fún gbogbo wàhálà ìyá mi. Ìfẹ́káyọ̀ ṣọ́ọ̀ lè ṣe gírí ni bí n bá bá òǹbí tó wà wọn ilé ó ga jù ọ́ lọ. ìyá mi mò ń bọ̀. èyí Táyọ̀ àárò rẹ̀ sì ti ń san mí má pẹ́ kí o tó padà wá o kò yẹ kó o fi mí sílẹ̀ nínú ìlú yìí báyìí ní àsìkò tí díẹ̀ kan la ń múra fún ìgbéyàwó àti tí mo róhun tó dùn náà ti fẹ́ sá lọ sí Ìgbòho. sá lọ sí Ìgbòho bíi ti bò ó. kì í ṣe gbogbo èèyàn nílùú mo ti mọ̀ àmọ́ ṣá ọmọkùnrin kan ní Ìgbòho ń tọrọ rẹ̀ lọ́wọ́. bẹ́ẹ̀ ni inú mi mọ̀ dùn fún un. látẹ̀mí náà bóyá láìpẹ́ láì jìnnà èmi náà yóò kúrò lọ́dọ̀ ìyá mi. Ìfẹ́káyọ̀
má jẹ́ ń bá òun bí tó wà. èyí Táyọ̀ láyọ̀ bá mi gbé kínní jọ torí náà. wọ́n lọ sí ìgbòho. ìyá mi mò ń bá o. arábìnrin mi àsìkò ti tó láti tẹ̀síwájú. ó dáa. arábìnrin mi ṣé o wá sí èmi ló dé tẹ́ dúró. mo ní láti tura. ó dáa náà ẹ má wàá pẹ́ o mo ní bẹ́ẹ̀ mọ̀ gbọ́dọ̀ yóò nírè jìn púpọ̀ mo sì ní láti padà sílé lónìí. mo ní pẹ́. ó dáa ẹ ṣe gírí ẹ má pẹ́ o. ọ̀rọ̀ yìí láti yé wa yékéyéké ṣé ohun tí Basọ̀run ń wí fún wa ni wípé kí á wá àrẹ̀mọ àti ayaba gẹ́gẹ́ bí Ọ̀yọ́mèsì ṣe pa láṣẹ àmọ́ bẹ́ẹ̀ ni kí nìdí rẹ̀ kí ló lérò òun náà fẹ́ jẹ kábíyèsí. bẹ́ẹ̀ ni ó sì ti gbà láti ṣe torí pé èmi náà fẹ́ di àna ọba. ó yà ẹ́ lẹ́nu Basọ̀run ti ṣèlérí fún mi wípé òun ń fún mi ní àkọ́bí rẹ̀ obìnrin láti fi ṣáyà. èrò ni o kí ni wọ́n máa parọ́ fún wọ́n máa wò ó. níbo lọmọbìnrin yìí gbà lọ nísinsìnyí. arábìnrin mi ọmọ bàbá Basọ̀run ọmọ bàbá Basọ̀run. arákùnrin ṣé o sí. kò sí nǹkan kan mò ń dúró de arábìnrin mi tí mò ń sìn jáde ni. ta ni gan-an. ọmọ bàbá Basọ̀run ni. èwo nú àwọn ọmọ bàbá Basọ̀run bàbá Basọ̀run bí ọmọbìnrin tó pọ̀. àkọ́bí wọn èyí Táyọ̀ ni. èyí Táyọ̀ níbo ló lọ. wọ́n náà wọ́n fẹ́ ṣètura ní àyín ó sì dá mi lójú pé wọn ò ní pẹ́ bóde. àbí nínú igbó yìí. ní àárín nínú igbó yìí gangan. ká tó dijú ká tó là àwọn ewé ìhùn yóò sọlẹ̀ jáde kódà yóò rẹwà pọ̀. bẹ́ẹ̀ ni o. ẹ mọ̀ sí sẹ́yìn lọ. Mọ́dádé Mọ́dádé Mọ́dádé. èyí Táyọ̀ èmi ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ pàtàkì kan ni mo fẹ́ rí fún. ó yá ẹ wọnú ilé lọ ẹ wọnú ilé lọ. rọra kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀. báàmì àrẹ̀mọ báàmì. Aládé sórí irú iṣẹ́ olórí ibú tó gbé fún mi lónìí o tó bá tún gbèrú rẹ̀ fún mi lọ́jọ́ mi níbo fa wèrè ó ń tan ara rẹ̀ rìn.
mo ló ti rẹ̀ mí ọ̀ní mọ́ ṣe lọ mo ló ti rẹ̀ mí ọ̀ní mọ́ ṣe lọ orí rẹ̀ ló bọ̀ wá. ẹ ti béèrè lọ́wọ́ mi láìmọye ìgbà ibí yìí ni. èdè ìjù pọ̀ mo ká ń bẹ̀rẹ̀ abẹ́ mi jára. Àdìsá ṣé ò bá wa rí èyí Táyọ̀ ọmọ balógun obìnrin. tẹ wá gbà mí sí ọ̀nà tuntun tí wọ́n fi ń kíni nìyí ni. ṣọ́ra rẹ. ṣé bí wọ́n ṣe ń bá jagunjagun sọ̀rọ̀ ni. ìwọ àgbẹ̀ lásán lásán yìí dáwọn ló ń béèrè tó béèrè lọ́wọ́ rẹ. àrí tó kọjú kọjá. lọ sípò. àmọ́ bí ó lọ. àti pé àpèkù dáhùn. níbo ló gbà. àmọ́. ṣé bí wọ́n ṣe máa fọwọ́ lágbá wa lójú nínú ìlú wa níyì torí pé wọ́n jẹ́ jagunjagun. àbá. ìwà ló dẹnu rẹ̀ ń yọ̀ ó ti bò ó. ilé kọ́ lára rẹ̀ ń gbọ̀n bí ewé ojú omi nígbà tí wọ́n fi ìdà sí ọlọ́run. ìdáhùn kan mo bẹ̀rù kí ló wá bẹ̀rù o. àṣìpàdé rédíò àní mo bẹ̀rù kì í ṣe dáhùn àti pé ṣé kí n tẹnu bọ́ kú ni. lákùnjẹ́ àti ń tàṣe ká kú yàn ọ̀dà. kí ló wá dé tẹ̀sán kankan. èyí Táyọ̀ mọ́ ọ lọ́lé. mọ́ ọ lọ́lé. ẹ dákun kí gan-an nìtúmọ̀ mọ́ ọ lọ́lé. sóhun tẹ́ rí sọnù ládùúgbò gbogbo ọ̀rọ̀ tí mo sọ ń lẹ̀hùn. mo gbọ́ ọ kẹ́tẹ́kẹ́tẹ́ ó ní kó mọ́ ọ lọ́lé wọ́n ò yanjú rẹ̀. mo fẹ́ ràn yín lọ́wọ́. ẹ dákun. o ò lè ràn án lọ́wọ́ mo ní kó mọ́ ọ lọ́lé kíákíá. Dádé. mọ́ ọ lọ́lé mọ́ ọ lọ. mo fẹ́ lọ ìrìnàjò ráńpẹ́ lémi nìkan ní bòńkẹ́lẹ́. kí ni ohun tí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ hàn àbí mo tilẹ̀ ń sìrànràn ni kí ló ṣe mú Dádé kí ló dé tí kò mú ohun tí mo sọ fún ní ọ̀kúnkúndùn àbí kò tilẹ̀ mọ bí ohun tí mo sọ fún ohun tí tóbi tó ni. arábìnrin mi níbo lẹ tí a gbà lọ látẹ̀ẹ̀kan tí mo ti ń wá yín kiri. ó ń béèrè lọ́wọ́ rẹ kí ló dé tó pọ́nrá ṣé ò sí. jìnnà sí mi rere. kí ni. apànìyàn bẹ́ẹ̀ ni mo rí yín mo gbọ́ ẹ̀yin méjèèjì nínú igbó n ó sì sọ fún gbogbo ènìyàn wípé àtẹ̀yìn àti bá mi apànìyàn ni yín apànìyàn. kí ni kí ló ṣe ọmọ bá sọ̀rùn mà ní mi. ẹ gbà mí ẹ gbà ọmọ bá sọ̀rùn mà ní mi ẹ gbà mí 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 ẹ gbà mí. fìjàgbá yìí. mo ń jẹ. ṣé ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe sá. ọmọ bàbá bá sọ̀rùn mà ní. àti wípé ìyàwó àfẹ́sọ́nà ti. olówó orí mi ẹ dákun ẹ bá mi kìlọ̀ fún èyí Táyọ̀ o torí gbogbo gàlégàlé rẹ̀ ó ti tó gẹ́ yóò sì mọ bí mi àtàwọn ọmọ mi jà lójoojúmọ́ á tún mọ gùn mí gàràgàrà kí ló dé gan-an. ṣé èmi ló ń bá sọ̀rọ̀ tó ń pakuru mọ́ mi bí àṣà tó fẹ́ gbọ́ ọmọ ẹ̀dìyẹ ṣé nǹkan ọmọ sí ọ. ẹ mọ̀ bínú baálé mi bọ́rọ̀ òun ṣe ń gbé mi lọ́kàn ni kì í ṣàkọ́kọ́ rẹ̀ rẹ̀ bí tí mo ṣe ń gbogbo gbanu. ó dáa èyí Táyọ̀ ń wá dá. mo ti lọ sọ́dọ̀ ìyá mi baálé mi. tá ń fún ẹ láṣẹ. ẹ má bínú baálé mi n rò tí tẹ́lẹ̀ nù tí jẹ́ ń sọ fún yín o mo rò pé tó bá lọ sọ́dọ̀ ìyá mi ara rẹ̀ yóò wálẹ̀ díẹ̀ ni ẹ̀yin náà sì mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ni Adéríyì fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sí lọ́rọ̀ ń dún ní o. ó ti ẹ̀dá báwọn kórì rẹ̀ yá àti pé nígbà tó bá. bóbìnrin bá pọ̀ níbì kan
wàhálà kan tàbí èkejì ní ọmọ yọjú. Ẹ wò ó yá. Baálé mi ẹ jẹun mọ́ ni. Nígbà tẹ́ ẹ jẹ́ ń gbádùn ó yá. Ẹ kó ogbó kìíní ìkú wájú mi. Kókó. Kí ló sọmọ mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Arábìnrin mọ̀ fọ́. Baálé mi, ẹ máa ṣe ní máa fọwọ́ pẹ̀lú bó ṣe lù lókun bí ewúrẹ́. Ìtayọ̀. Kí ló dé? Mi ò mọ̀, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé nǹkan ta sí lọ́pọ̀. Ìwọ nìkan ta sí lọ́pọ̀. Ìwọ nìkan ta sí lọ́pọ̀. Ìwọ lórí òkú. Kò sí nǹkan kan tó sọ mọ̀ mi kó tó kúrò lé. Kí wá ní kọ́tọ̀kọ́tọ̀ tó sọ? Ká má parọ́ ìyá wa. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Wọ́n ní pé àwọn fẹ́ túra nínú igbó. Ọ̀rọ̀ àrí nínú igbó a ní àrànlọ́wọ́ torí pé a mọ̀ pé inú òbí yín tí nǹkan kan bá sì lè ṣe Táyọ̀ àwa á rí nígbà tá ò fi rí ṣe ní ṣe kọ́tọ̀kọ́tọ̀ ṣe ní bá wa jà kódà níṣe lóru tó lẹ́nu pàṣà bí ọṣẹ. Ẹ̀gbọ́n mi tẹ̀lé wà mí. Èyí Táyọ̀ tẹ̀lé wà mí ẹ ṣàánú mi. Ó burú gan ni o ká tó gbìyànjú ká tó só lókùn kó bá má ṣera rẹ̀ léṣe àtàwa náà ọgbọ́n tán ní ọlọ́gbọ́n. Èyí Táyọ̀ èyí Táyọ̀. Wá farabalẹ̀ mo gbé lọ sọ́dọ̀ ìlú àwò. Mo ní ọmọ fọwọ́ kàn. Ọ̀sẹ̀ àfetí rẹ̀ gbọ́ gbogbo ohun tó ń sọ. Mo fẹ́ kẹ́ni kankan fọwọ́ kàn títí tá a fi wádìí ohun tí ń ṣe. Bẹ́ẹ̀ni, Baálé mi. Sọ ọgbọ́. Ìgbọ́. Ṣebí kẹ́ni má fọkàn. Ṣebí pípẹ́ làwọn gbèdé bí. Ṣebí pípẹ́ làwọn gbèdé bí. Ìyá wa, jagunjagun làwa o. Àwa ní àjẹsínú tẹ̀yin ò ní. Mo fọwọ́ ara rẹ̀ kàn. Sọ ọgbọ́. Àwẹ̀dá. Àti gbọ́. Ó yá, èyí méjèèjì. Ẹ wọlé lọ. Balẹ̀. Èyí Táyọ̀. Mo ní ẹ wọlé lọ. Èyí Táyọ̀. Bàbá o. Bí mo rí bọ̀ mi. Ó ti mọ̀. Ó ti mọ̀. Gbogbo ẹ̀. Sọ ti sọ fẹ́ nìkan kan. Èmi ò mọ̀ ṣùgbọ́n mo rí tí ń bọ̀ látàfin. Ẹ̀yin méjèèjì ẹ mọ́ lọ sáàfin kẹ́rí dájú wípé ẹ kúrò ní sàkání olórí Mọ́dádé àti òṣìṣẹ́ obìnrin rẹ̀ tó wá láti Ìgbòho. Ibikíbi tí wọ́n bá lọ kẹ́ tẹ̀lé wọn. Sọ yìí. Kára ó lè bàbá. Ifátúnṣe,
kí ni ṣẹlẹ̀? Ó mọ̀ nípa èrò mi láti pa àrẹ̀mọ àti olórí. Bó ló ṣe mọ̀? Ìyẹn nǹkan ni kókó. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ akitiyan mi láti gun orí ìtẹ́, wọn àjẹkọ ọmọ burúkú kan yìí lágbòdà náà, ìyẹn ò lè ṣẹlẹ̀. Kí ló ń sọ lẹ́nu? Ó ní láti wà ní ìpamọ́ títí dìgbà tí ìtẹ́ òun yóò fi dìde mi. Ìwọ ni Akanwo, ìwọ ni ìkó pọ̀ lẹ́nu. O ní láti fara balẹ̀. Gbà. Jẹ́. Mo lè dá ọ lẹ́bi bó o bá pa mí. Ṣùgbọ́n kó o tó sọ ohunkóhun. Rántí o, pé mi mo dóòlà ẹ̀mí rẹ̀. Àwáwí lásán nù. Ó sì jìyà gbogbo àwọn ìwà ìkà tó hù lọ́wọ́ mi. Wọ́n ní láti sinmi. Èso tó jẹ lẹ́ǹkan onímọ̀gèlè inú. O mọ dúpẹ́ lọ́wọ́ àwọn gbárùmọ̀lẹ̀ pé mo mẹ̀rọ rẹ̀. Ó ti sèmi náà bẹ́ẹ̀ ń gbà mo kọ́kọ́ wọnú igbó yìí. Ó dá mi lójú pé yóò ti mọ sí ọbẹ̀ ẹni sí rànràn. Gbogbo ohun tó o bá ń rí. Bẹ́ẹ̀ kọ́ ló rí o. Bó o bá sì ti ń pẹ́ sínú igbó yìí ni ó mọ̀ burú sí. Níbo lò ń lọ? O ní láti sinmi. Àsìkò ìsinmi ti kọjá. Mo ní láti tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Àkókò àgídímọ̀ kọ́ rèé. Lóòótọ́, ìwọ ló dóòlà ẹ̀mí mi. Àmọ́ ká má tún pàdé mọ́ o. Bí n bá ilé fojú kàn. Ìwọ mú gan-an rèé. Adérí ìfẹ́. Ọmọ ọba Adérí ìfẹ́. Adérí ìfẹ́. Adérí ìfẹ́. Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Sẹ́yìn inú. Mo ti mọ̀ wípé o padà kó wa sínú ìyọnu. Kí ni mò ń sọ? Ṣé bí bó ṣe pète láti fẹ́ ọba bá mi jínú tó o sì kó gbogbo aráàlú sínú rògbòdìyàn tá a wà nínú rẹ̀ yìí. Ìyá mi ẹ jọ̀ọ́, ẹ dákun. N ò mọ̀ mọ́. Ìwà ìbìkítà rẹ ó ti pọ̀ jù. Ìwọ oníwà ìwọra, èèyàn burúkú.
ìkà ọmọ. èmi náà mọ̀ wípé ohun tí mo ṣe ò dáa. ìṣòro kan tó o ní láyé rẹ nù ọ̀ ní rònú ìmọ̀tara ẹni nìkan yìí náà ni ṣé ìwọ nìkan lọmọ ni. ìyá mi ẹ jọ̀ọ́ ẹ foríjì mi ò mọ̀ọ́mọ̀. ọ lè mọ nígbà tó ìrònú kọ tó hùwà òun nù bàbá rẹ ti kú ẹ̀gbọ́n rẹ ti kú adérọ́pò náà yóò kú nítorí ìwà ìmọ̀tara ẹni nìkan rẹ. ẹ foríjì mi. òótọ́ ni gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ìbọn ló fà. ẹ foríjì mi. gbógunlẹ̀ olè ni ọ́ oníjìbìtì ni ọ́ ọ̀dàlẹ̀ ni ọ́ lónìí wọ́n gba dúkìá mi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ tí wọ́n sì pa ọ́ wọ́n pa ọ́ lónìí òní ni ń pọ̀ ọ́ ìwọ. kí ni dá ọ dúró ṣe. òun sì rọ̀rọ̀ ni ní mọ kọ́kọ́ nípa rẹ̀. gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tó ń bá rò yóò lè ṣiṣẹ́ ó ti wọ wèrè pa. rárá òun gan òun ohun tí ń ṣe ni dákun o ní láti gbọ́ tèmi o ò fẹ́ sí oníjàmbá. àwọn fọlọ́lẹ̀ wọ́n pa ọ́ ni. mo sì fẹ́ pa ọ́. lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe gbogbo ohun tá a ṣe la fẹ́ ṣe ṣùgbọ́n olóhùn kan láti yàn bóyá kó pa ọ́ ni tàbí kó pa. yóò jẹ́ kí gbogbo ojú ọgbẹ́ òun tètè sàn. gbà jẹ́ gbogbo ìrànràn òun yóò tiẹ̀ lọlẹ̀ díẹ̀. dúró. báwo ló sì mọ̀ wípé yóò ṣiṣẹ́. báwo ló ti rò ó pé mo sì wà láàyè nínú igbó yìí látìgbà yìí wá. gbọ́nà bó o gan ló ṣe mọ àwọn nǹkan yìí. ọmọ ìran àìgbèrí ni mí tí kì í bá sì ti ìmọ̀ ewé àtegbò tí mo ní ni n bá ti dóúnjẹ fáwọn ẹranko inú igbó. nígbà tí o mọ ọ̀nà nugbó yìí tó bẹ́ẹ̀ kí ni ìdí rẹ̀ tó ti wá ọ̀nà àbájáde. igbá àláìmọ̀ yìí ṣègbó lásán bó o bá ilé ṣẹ̀ṣẹ̀ gbé ikú ni o. ohun tí òun sọ fún mi ni wípé o mọ ọ̀nà àbájáde. ó yá mú mi débẹ̀. kò mọ ọlọ́run tó bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni o mú mi débẹ̀ ní kíákíá. ara tiẹ̀ lè balẹ̀ nínú igbó yìí bóyá nítorí pé òun ní nǹkan kan tó fẹ́ ṣe láàrin mi àmọ́ èmi mo gbọ́dọ̀ jáde. kì í ṣe pé ní nǹkan kan tí n fẹ́ ṣe ṣùgbọ́n ì ń pète àti gbẹ̀san. ẹ̀san o ò lẹ́tọ̀ọ́ àti gbẹ̀san kankan lórí ẹnikẹ́ni. lórí Báṣọ̀run mo lẹ́tọ̀ọ́ àti gbẹ̀san. torí kíni? nítorí pé Báṣọ̀run pa ọ̀dàlẹ̀ Adétòrò ó sì lé ìwọ wá sínú igbó àlà. ihun tó tọ́ sí ọ̀nù n sì ní gbà kó o ṣe ní jàǹbá.
jàǹbá. Lọ́sàn-án gangan ló wà lẹ́yìn òrùlóró fínkì. Òun ló wà nídìí rògbòdìyàn ìgbàjọba bàbá rẹ̀. Fèrè lásán la dé tọ̀rọ̀. Ó pa gbogbo irọ́ láti gbára rẹ̀ là. Ewé tó jẹ lẹ́ǹkan mo ti rẹ́ sínú omi ọsàn fún ọkọ́kọ́ mi. Ìrànràn rẹ yóò dìbò ṣùgbọ́n ara rẹ ò já fáfá lè ti tẹ́lẹ̀. Ǹbá ti má gbà ọ́ gbọ́. Kò lè dá mi lẹ́bi. O ní láti dáàbò bo ara mi. Òun ṣèyàn bíi tirẹ̀. Òun kì í yẹsẹ̀ lórí májẹ̀mú tí ń bá dá. Bàbá rẹ òun lè rí ìrẹsẹ̀ lórí Adétòrò. Ẹ̀jẹ̀ rẹ̀ sì ní ọ́. Bàbá mi ò kí ń sòpòrọ̀. Ìsì parọ́ ń pa Basọ̀run. Kí ni ìdí rẹ̀ tí Basọ̀run ó fi pa bàbá mi? Kò ní èèkan tí ò jẹ́ ń bẹ̀. Ó fẹ́ jọba ni. Ó sì tán Adétòrò kó pa bàbá rẹ̀. Ó wá pa Adétòrò fúnra rẹ̀. Ó sì sọra rẹ̀ dákọni lójú gbogbo aráàlú. Ohun kan tó lè mú di ọba ní tí gbogbo ìdílé ọba bá parun. Ta ni yóò wá jọba bí ìsàkànnì tó pọ̀ dálẹ̀? Òun gan-an sì lọ dálẹ̀. Ohun tó ń sọ fún mi ni wípé mo ní láti kúrò nígbó yìí. Kò rọrùn báwọn. Akanwo, tí n bá tètè jáde Basọ̀run ó jọba. Gbogbo àwọn ẹ̀ṣọ́ tó sì ń gbèrò àti gbà wọn kì yóò ṣe gbà mọ́. Jọ̀ọ́ ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́. Ṣé a ní láti gòkè yìí? Ó dá ọ lójú? Rárá. Ó dàbí ẹni wípé mo gbóhùn láwọn àsìkò kan. Òun ta ni? Ti èèyàn àbí ti wín? N ò mọ̀. Kò dá ọ lójú? Kò sí ohun tó dájú nínú igbó yìí. Kì í kú ṣe wípé èmi náà ti gòkè rí débi pé n ó jáde. Kí ló dé tó wá gbìyànjú àti jáde? Ó léwu ni. Lẹ́nu ẹni tó dìtẹ̀ àti gbàjọba. Eyín òun yàtọ̀. Bó bá ṣe eyín òun ni, wọ́n kù bí akọni. Àmọ́ ní olúwa rẹ̀ yóò kọ̀ ṣubú dáná. Má sọ fún mi pé o bẹ̀rù ibi gíga. Oníkálukú ló ní ohun tí mo ń bẹ̀rù. Òótọ́ ni. Àmọ́ àìlókojú èyí tí à ń bẹ̀rù gan-an ní sọ ní dojo. Kì í sọ̀rọ̀ òjò nìyí o. Àyè ajá ó sàn jòkó ẹkùn lọ. Ṣé èyí ni wọ́n wá ń pè ní ìwà láyé? Kí o parí ìgbésí ayé rẹ̀ sínú igbó àlà. Akanwo, tá a bá gun òkè yìí kò sẹ́san fún ọmọ o. Àsìkò àti gbìyànjú láti jáde nìyí. Àfi kí a gùn. Má bá tiẹ̀ gòkè. A nílò ohun tí ó dì wá mú. Ọbẹ̀ òun. Ẹ̀gbọ́n rẹ ni. Ẹni tí ìwọ àti ọ̀gá rẹ̀ burúkú ń pa. Tí Basọ̀run ní á pa. O bá ti sọ fún Basọ̀run pé ò lè ṣe. Àmọ́ ó ṣe. Nítorí wípé ọ̀ká rẹ̀ ti ló ronú tẹ́lẹ̀. Adérí ìfẹ́. Ṣó tilẹ̀ rò wípé ó tinú mi wá? Tàbí ìfẹ́ inú Adétòrò ni? Ó fẹ́.
ó ní ìgbéraga ó sì jọra rẹ̀ lójú àti wípé. àti bàbá rẹ̀ bí ó bá ti jẹ́ kí ìgbéyàwó òun wáyé ni bí a ti ń palẹ̀ rẹ̀ mọ́ Adétòrò yìí bá ti máa rò wípé àmọ́ Sàléwá kú lórí asán ni. kí ló kan ọmọ Sàléwá nínú gbogbo ohun tá à ń sọ̀rọ̀ rẹ̀? Adétòrò nífẹ̀ẹ́ rẹ̀ ó sì ti lóyún fún un àmọ́ nítorí kò fẹ́ kojú ìbínú bàbá rẹ̀ nípa kíkọ ọ̀rọ̀ sí lẹ́nu ó ṣẹ́ oyún náà fún ọmọ Sàléwá orí rẹ̀ lọmọ náà gbàdèrò ọ̀run. ó sẹ́yìn yé mi ní. ilé lọmọ máa bọ̀. ó yá. odindi àkàn tó dìtẹ̀ àti gbàjọba. bí n bá ilé pa ọ́ òun yàtọ̀ sí ọ̀run. kí ló dé gan-an tó fi ń ràn mí lọ́wọ́. bàbá mi kọ́ mi ju báwọn lọ. ó lè má jẹ́ ọba tó dáa tán àmọ́ bàbá tó dáa ni. ó yá já máa tẹ̀síwájú ilẹ̀ sùn tán. a ní láti sinmi. rárá. ó ti rà wá méjèèjì a ò sì lókun nú àti wípé a ò mọ ohun tí ń yọgbó lẹ́nu láàrin òru. jẹ́ àwa bí forílé a ó sì máa tẹ̀síwájú rìnrìn àjò wa bá a bá sinmi tán. mo ráwọn òkúta kan lọ́wọ́ ẹ̀yìn. ọ̀dà fi hàn mí. Akanwo. Akanwo. Níbo lo wà? Kí ló dé tí ó yà mí lẹ́nu láti rí ọ ní àárín yìí? Kì í sòótọ́. Kì í ṣèwọ gan ni. Gbogbo ohun tó o bá ti pè é, òun náà ni. Àti kékeré ló ti lágídí. Agídí rẹ̀ sì máa ń lérè. Àmọ́ nígbà míì. Ìwọ ni. Àbúrò mi,
rántí o wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó rú lọ́nà òmìnira ó sì gùn kì í ṣe ọ̀nà gbòòrò. Kí ni ìtumọ̀ èèyàn? Ọbẹ̀ mímọ̀ dá lọ́wọ́ rẹ̀. N bá fún wọn padà níṣẹ́jú àáyá tó bá padà wá bá mi. N lè padà wá, bá mi ò sì lè padà wá. Àwa méjèèjì ti rè àjò àrèmábọ̀. Àmọ́ mo èyí wípé kò sí ọ̀nà tó o lè tọ̀. A wà pẹ̀lú rẹ̀. A wà nínú ẹ̀jẹ̀ ara rẹ̀ àti omi ara rẹ̀. Sí ò sí. Ìgbà wo? Báwo ni a ṣe sùn lọ? Arìndéyìn a sì sùn. Kí ló ṣẹlẹ̀? Kò sí. Jẹ́ mọ́ ọ lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tóóró ni ọ̀nà òmìnira ó sì gùn kì í sọ̀nà gbòòrò. Kí ni ń wí? Gbà mí gbọ́ ọ̀nà tá ó tọ̀ nìyí. Ìyá wa. Kí ló wá dé yìí? Tá sọ bí mo wà fún ọ. Ó dá mi lójú wípé ọmọ adérí ìfẹ́ ìrùn ni. Kọ́mọ ó wà kó mọ́ lè pẹnu rẹ̀ mọ́ fún ìṣẹ́jú kan. Ìyá wa tí ò bá pọn dandan wọn ò ní wà. A ní láti padà lọ sí Ọ̀yọ́ lé báyìí báyìí. Nítorí kíni? Adérí ìfẹ́ ó. Adérí ìfẹ́? Kí ló mú èyí tó ń dá lára báyìí? Ó wọnú igbó àlá lọ ni ìyá wa. Ẹ dákun sí Ọ̀yọ́ ilé la wà yìí. Ọ̀yọ́ ilé bíi ti bó Ọ̀yọ́ ilé yóò sì tó ìrìn àjọjọ́ 5 sí yìí. Ibo gan-an la wá báyìí? Àfọ̀nláwa. Jámọ́ ọ lọ. Ìwọ ló fa gbogbo ń tó ṣẹlẹ̀ yìí. Èmi lọ́nà wo? Ṣebí ìwọ ló ní kí adérí ìfẹ́ mọ ọjọ́ lọ pọ̀ ń wẹ̀yìn rẹ̀ lẹ́ni tó yẹ o wí fún wípé ìwà aláìlọ́pọlọ ló ń wù. Ìyá wa iná ọmọ adérí ìfẹ́ tọkàn rẹ̀ bá ti mú nǹkan yóò ṣe ni. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ajá tó gbé egun kò sẹ́nìkan tó lè gbà lọ́wọ́ rẹ̀.
kò sẹ́bi kan lọ́wọ́ rẹ̀ èmi mo fà á bẹ́ẹ̀ ni ṣebí èmi mo fi sílẹ̀ ọmọ ọ̀dàbà mo sì ti wá rí wípé kò tó ẹni tí ń dèrò ara rẹ̀ pa. ìyá wa ohun tó kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gangan lọ́kàn rẹ̀ wọ́n ṣe fún àǹfààní gbogbo wa ni. àǹfààní ta ni bóò ni yóò ṣe rò wípé òun lè jọba irú ìwà aláìníròònú wo nù ṣebí ó níbi tí èmi rẹ̀ jọ fọ̀rọ̀ sí nígbà tó ní wípé kí n gbé adé rọ́pò lọ sá lọ sí ìpamọ́ mo sì mọ ọmọ tí mo bí mo mọ ọmọ mi dérí ìfẹ́ ẹ̀ mo mọ wá rẹ̀ mo ti mọ̀ wípé kò ní tẹ̀lé gbogbo ohun tí mo bá sọ agídí ọkàn yìí náà ni láti ilẹ̀. adérí ìfẹ́ ti yan tiẹ̀ nǹkan tó ṣe pàtàkì jùlọ ni wípé ká dáàbò bo adérọ́pò ká sì kọ́ gbogbo nǹkan tó ní láti mọ̀ gẹ́gẹ́ bí àrẹ̀mọ bó pẹ́ bóyá á padà jókòó lórí ìpèrí bàbá rẹ̀. àpèrè jákujáku wọn ò padà sọ́yọ́ lé o. ṣé ẹ wá jẹ́ kí Basọ̀rún gorí ni. bí ó bá borí ó borí o ìyún ò wá dá ju kó dẹ̀mí gbogbo wa légbodò lọ. ẹni bá rí Basọ̀rún tí ọ̀sà arọ́ nì kódà kó ẹsẹ̀ rẹ̀ ò pé. ṣé mọ ọsá títí ọjọ́ ayé yín ni. ṣé lérò pé ó dẹ́kun ìwà ìbàjẹ́ tó ń wù ni. ẹ̀yin tó ní pé kán gbókùn yín wá. ká tètè ló máa pa ẹlẹ ẹrù wa mọ́ àbí ìwọ mọ padà sọ́yọ́ ilé káwa tún mọ wá ibi tí a ò forí wa pamọ́ sí. ìyá wa. mọ lọ. ìyá wa. a ní ọmọ lọ. ìyá wa. kí ni. olórí sọ dá yín lójú pé òun ẹ fẹ́ sí rí. bẹ́ẹ̀ ni ó dá yín lójú. níyìn ní ti padà o ní láti tẹ̀síwájú ní ìwọ nìkan. èmi ní ìṣẹ̀lẹ̀. ta làwọn.